My name is Dr. Marian Adeleye Akinjogunla, the founder of Faith Mission Sia and Less Churches worldwide. The Asikui, Kibogo, Cheru at Seraph, Tiwamba for Conference 2019. At the Nibago, ni oruko Ọlọrun mo se mo lade oni kaluku ma wa layo mo tun ma pada na layo emi ni mo Ọlọrun a so kale se arin wa a se amona gbogbo wa titi di 2020.